bọ́mọ ò bá tàn àbárọ̀bá ìtàn ni mo gbọ́ o ìtàn ni mo gbọ́ o kò màmá kí sojú mi pàrékè o èèmọ̀ yìí sojú mi ìtàn ni mo gbọ́ kò mọ̀mọ́ yìí sojú mi pàrékè o kò mọ̀mọ́ yìí sojú mi. Àtúkù dédé àsìkò yìí oníbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì wa ẹ̀yà Yorùbá tó ń fẹ́ dé. Lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó tún ṣàánú èmi àti yín. Níwòyí àyájẹ́ ọ̀jẹ̀jọ rèé tájọ́ ń sọ̀rọ̀, tájọ́ ń dámọ̀ràn, tájọ́ ń jíròrò lórí ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní ìkànnì tí Olódùmarè nífẹ̀ẹ́ sí, ìkànnì wa ẹ̀yà Yorùbá, níkànnì tó ṣe pé èròǹgbà aráàlú òun ni àwa mú gbọ́ àti ìtẹ̀síwájú àṣà àti ìṣe Yorùbá. A wá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún fi wà láàyè ní ọjọ́ tòní. Ẹnu ọpẹ́ èmi àti yín kò ní kan. Mo tún dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lẹ́ẹ̀kan sí i fún ayé olùdásílẹ̀ ẹ̀yà Yorùbá. Kí Olódùmarè má jẹ́ kí àlàáfíà àwọn ó di fíafíà, gbogbo tó ń dùn wọ̀nú kó má dìbàjẹ́. Ẹ tún káàbọ̀, ẹ kúrìn sí ètò wa, ètò yín ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ lọ ní àyájọ́ ìjẹjọ, a sọ̀rọ̀ nípa bí Odùduwà bó ṣe dé sí Ilé Ifẹ̀, wípé Odùduwà ò fi ẹsẹ̀ rìn dé Ilé Ifẹ̀ o. Ìdí nìyẹn tí wọ́n fi ń kí Odùduwà ní Ọlọ́fin Àtẹ̀wọ̀nrọ̀. Ẹ̀wọ̀n òun ni Odùduwà ló tẹ̀ wá sí Ilé Ifẹ̀. A sì ṣàlàyé nípa bí ó ṣe bá gbogbo àwọn irúnmọlẹ̀ ní Ilé Ifẹ̀ àti àǹfààní tí Odùduwà mú wá nígbà tí Ilé Ifẹ̀ wà nínú ewu kan sí kejì, tó sì ṣe pé Odùduwà ló gbà wọ́n ní ọwọ́ ogun náà tí wọ́n pè ní ogun koríkorì. Lẹ́yìn ìgbà yìí, ìdí tí wọ́n fi ń pe ogun yìí ní ogun koríkorì ni pé ogun yìí jẹ́ ogun tó ṣe wípé wọn mọ̀ bóyá àǹjànú ni ó ń dojú ogun kọ wọ́n ni. Àmọ́ nígbà náà Ilé Ifẹ̀ le koko, torí ẹni tó ń roko kò lè roko, ẹni tó ń rodò bẹ́ẹ̀ sì ni kò lè rodò. Ṣùgbọ́n ìgbà tí Olódùmarè rán Odùduwà wá, òun ni ó fi àṣírí gbogbo ẹ̀ hàn wọ́n, torí ló jẹ́ kí wọ́n mọ̀ yìí pé àwọn ènìyàn iná ń kí ogun jà wọ́n, kì í ṣàǹjànú, torí ewéko ni wọ́n fi ń bo gbogbo ara wọn. Lẹ́yìn èyí, ìtàn tún wá fi yé wa pé nígbà tí Odùduwà dé Ilé Ifẹ̀ tán, òun náà ló jẹ́ kí ojú tàwa Yorùbá náà là, nípasẹ̀ wípé ewéko ni a fi ń sán bàǹtẹ̀ ní ìgbà náà. Ẹ má gbàgbé o wípé ìtàn ni mo gbọ́, kò sójú mi. Ó jẹ́ kó yé wa wípé ewéko ni a fi ń sán bàǹtẹ̀ ní ìgbà náà. Àwọn obìnrin wọ́n rọra bo àyà wọn, àwọn ọkùnrin wọ́n rọra bo ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn obìnrin náà rọra sán bàǹtẹ̀ ní ìgbà náà tí wọ́n fi ń bo ẹ̀yà ara wọn. Ṣùgbọ́n ní ìgbà tí Odùduwà dé, Odùduwà ló fi ewé òwú ló fi hàn gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ìtàn fi yé wa wípé Odùduwà fẹ́ ìyàwó méjì. Kí ni orúkọ ìyàwó náà? Olókun òun ni ìyàwó àkọ́kọ́ tí Odùduwà fẹ́. Lẹ́yìn Olókun, ìtàn fi yé wa pé Odùduwà tún fẹ́ Olókun, kò bí ọmọ fún Odùduwà torí ojú ọmọ pọ́n Olókun. Ẹ wá méjì àgbàdo, ìtàn fi yé wa pé kò kí ń ṣe Olókun tó di odò tí ó wà ní ìlú Èkó tí wọ́n ń pè ní odò Olókun, tó sì jẹ́ alágbálúgbú odò tó lágbára. Kò kí ń ṣe Olókun o. Ìtàn fi yé wa wípé àwọn èèyàn ẹni oríṣàdá ni wọ́n. Ṣùgbọ́n Olókun tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, mo lè bímọ tó bá wù mí, ẹni tí ó ti jẹ́ orúkọ kan tó jẹ́ orúkọ alágbára, bóyá ìhùwàsí ìṣesí ẹni ló wù mí, èmi náà lè sọ ọmọ mi ní irú orúkọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ Olókun tún ń ṣe ayé Odùduwà jẹ́. Lẹ́yìn náà, ìtàn fi yé wa wípé Olókun wá fẹ́ ìyàwó mìíràn fún Odùduwà. Nígbà tí Olókun fẹ́ ìyàwó mìíràn fún Odùduwà, kí ni orúkọ ìyàwó náà? Ìtàn fi yé wa pé ìyàwó náà jẹ́ Ẹyẹwàtá, èyí tí ó sì tún jẹ́ Adétutù. Ẹyẹwàtá yìí òun ni ó bí ọmọ fún Odùduwà. Ìtàn wá fi yé wa wípé Odùduwà bímọ méje. Ọmọ méje tí wọ́n sọ pé Odùduwà bí, àkọ́kọ́ náà ni Olówú.
Lẹ́yìn náà wọ́n ní ó bí Onípópó, ó bí Onísàbẹ́, Oníbìíní ti ìlú Bìíní. Wọ́n ní Odùduwà bí Ọ̀rànmíyàn, Odùduwà bí Ọ̀ràngúnléèlà, bẹ́ẹ̀ sì ni Odùduwà bí Aláké. Àwọn méjèèjì dàgbà bí ẹni tán rọ wọ́n ń lo ìṣẹ̀mí ayé wọn. Ìtàn wa fi yé wa pé ní ìgbà tí Odùduwà tí ó wà ní Ilé-Ifẹ̀, Ilé-Ifẹ̀ ń dùn, ó ń lárinrin, ojú olúkúlùkù ti là. Wọ́n ti mọ̀ wípé a lè fi òwú ká fi hun oríṣiríṣi àrà ká fi dárà. Wọ́n fi ń dá àrà aṣọ, olúkúlùkù ń rán aṣọ. Obìnrin wọn aróró àti bùbá, àwọn ọkùnrin wọn a máa fi aṣọ dá oríṣiríṣi àrà bíi agbádá, dàńdógó, ẹ̀sìkí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Léyìí tó túmọ̀ sí wípé Odùduwà òun ló mú àǹfààní ńlá tó jẹ́ kí ojú wa kó kúrò nínú òkùnkùn. Léyìí tó túmọ̀ sí wípé bá a ṣe ń fi ewé bora tẹ́lẹ̀, a fi ewé bora náà mọ́. Àwa náà di ẹni tó ń fi aṣọ, tá ń fi òwú, tá a fi ń dárà, tá a fi ń hun aṣọ, tá a wá fi ń bo ẹ̀yà ara wa lélẹ̀ tí ò jẹ́ ká rìn ní òhò mọ́. Odùduwà ń gbé ìṣẹ̀mí Ilé-Ifẹ̀, bẹ́ẹ̀ sì ni ó ń tukọ̀ Ilé-Ifẹ̀ lọ. Olúkúlùkù tún dìde kúrò ní Ilé-Ifẹ̀, wọ́n tún tẹ̀dó káàkiri ìlú. Olúkúlùkù sì ń ṣèṣẹ̀mí ayé gẹ́gẹ́ bí Olódùmarè ṣe fi hàn. Ìtàn wa fi yé wa wípé nígbà tí Odùduwà wà ní Ilé-Ifẹ̀ tó tó àbùṣegàdà tábùṣegèdè, ìtàn fi yé wa pé ibi tí Odùduwà ti ṣẹ̀ wá, ìyún ìlú Mẹ́kà, ogun ń jà wọ́n bẹ́ẹ̀. Odùduwà wá rí àpẹẹrẹ lójú oorun. Ẹ mọ́ gbàgbé pé alágbára ẹ̀dá lolódùmarè ṣe Odùduwà. A lè po náà lẹ́ni oríṣàdá tolú òun ni ló pilẹ̀ àwa Yorùbá. Òun ló jẹ́ kí ojú wa là sí gbogbo àwọn nǹkan tí a ní òye rẹ̀ tẹ́lẹ̀. Láti bẹ̀, olúkúlùkù ń bí, aboyún ilé ń bí wẹ́rẹ́, àgbẹ̀ ń tọwọ́ àrọ̀ làbòsùn, ẹni tí ń roko ó ń roko ó ń bọ̀ wálé, àgbẹ̀ ń roko bọ́dún dé, ẹni tí ń rodò ó ń pọnmi ó ń gbé délé. Ilé ò gbóná, bẹ́ẹ̀ sì ni ọ̀nà ò na ẹnì kọ̀ọ̀kan. Ilé-Ifẹ̀ ń dùn yùgbà. Àmọ́ àpẹẹrẹ tí Odùduwà rí, òun ló mú Odùduwà tó fi wá tọ Ọ̀rúnmìlà bára Àgbọnmìrègún lọ, gẹ́gẹ́ bí ìtàn ṣe fi yé wa. Ẹ mọ́ gbàgbé o, kò sójú mi o, ìtàn ni mo gbọ́. Ìtàn wa fi yé wa wípé Ọ̀rúnmìlà bá Odùduwà, ó bá a dá ifá. Nígbà tó bá dá ifá, ó jẹ́ kó yé wípé kí ó padà lọ sí ìlú rẹ̀, kí wọ́n lọ ṣe àwọn ètò kan sí ibẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó rúbọ fáyìn, ó lọ sí ìlú rẹ̀. Òun ló fi di wípé Mẹ́kà tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ohun tó jẹ́ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé náà sì wà níbẹ̀ dòní. Bí àpẹẹrẹ, ojúbọ Ṣàngó ń bẹ ńbẹ̀, ojúbọ Ògún, Ọ̀ṣun, Ọya, gbogbo àwọn irúnmọlẹ̀ pátápátá ìlójúbọ wọn ń bẹ ní Mẹ́kà lónìí, gẹ́gẹ́ bí ìtàn fi yé wa. Ẹ mọ́ gbàgbé o, ìtàn ni mo gbọ́, kò sójú mi. Ní ìgbà tí ó di wípé Odùduwà dé ìlú Mẹ́kà, Lámúrúdu tí í ṣe bàbá Odùduwà, inú rẹ̀ dùn, ara rẹ̀ yá nígbà tí ó fojú rí ọmọ rẹ̀ láti ẹgbẹẹgbẹ̀rún ọdún sẹ́yìn. Ó sì rí wípé inú owó, inú ọlá, inú àlàáfíà lòun tún ti bá ọmọ òun. Nígbà tí Odùduwà tí ó dé ìlú Mẹ́kà, ó lo ìṣẹ̀mí díẹ̀ ní ìlú Mẹ́kà torí ogun tó ń jà wọ́n ní ìlú Mẹ́kà, Odùduwà Olódùmarè tún lò láti tún fi ṣẹ́ ogun náà. Lẹ́yìn ìgbà yìí, Odùduwà tún wá kó ẹrú àti àwọn ẹbí rẹ̀ kọ̀ọ̀kan náà tún fi wá sí ilẹ̀ Yorùbá. Wọ́n sì ń lo ìṣẹ̀mí ayé wọn. Ìtàn fi yé wa pé Odùduwà lo ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó di wípé Odùduwà ó jẹ ogbójẹ atọ́. Nígbà tó tó àkókò tí Odùduwà tó jẹ ogbójẹ atọ́, ìtàn fi yé wa pé Olókun òun náà ti gbó kùjẹ̀kùjẹ̀. Bẹ́ẹ̀ sì ni Ẹyẹ́wàtà tí ń ṣe Adétutù, aya kejì Odùduwà, òun náà ti gbó kùjẹ̀kùjẹ̀. Ìtàn fi yé wa pé Ẹyẹ́wàtà jẹ́ alágbára obìnrin, ìbẹ̀yìn ìyá mi Òṣòròmọ̀nì fìyà. Irú obìnrin tí Ẹyẹ́wàtà jẹ́ nì, ìdí nù tí wọ́n fi ń pè ní Ẹyẹ́wàtà, gẹ́gẹ́ bí ìtàn fi yé wa. Ẹ mọ́ gbàgbé o, kò sójú mi o, ìtàn ni mo gbọ́. Ìtàn wa fi yé wa pé Ẹyẹ́wàtà yìí náà ti gbó kùjẹ̀kùjẹ̀. Gbogbo wọn ni wọ́n rí
òpin olólùfẹ́ wọn tí ń ṣe Odùduwà nígbà tó ṣetán tó fẹ́ jẹ́ àbọ̀ fún Olódùmarè. Ibì kan bẹ ní Ilé Ifẹ̀ tí ẹ̀wọ̀n wà ń bẹ tí wọ́n sì ń pè ní orírun Odùduwà. Ibẹ̀ ni ìtàn fi yé wa pé Odùduwà tún ti na ẹ̀wọ̀n jálẹ̀ tí ó sì jẹsẹ̀ mọ́lẹ̀ ní ẹ̀mẹ́ta tí Olódùmarè sì tún gba àbọ̀ rẹ̀. Èyí ni òpin Odùduwà. Tó bá tún di ọjọ́ mẹ́jọ, Olódùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi yóò sọ ẹ̀mí èmi àti yín. Bí àwọn ọmọ Odùduwà ṣe ń lo ilé ayé, a mọ̀ bá lọ ní ọjọ́ mẹ́jọ. Àti tún wípé ọmọ méje tán sọ pé Odùduwà bí, ṣé àwọn ọmọ bíbí inú Odùduwà gangan ni àbí ọmọ ń bẹ nínú wọn, àbódùduwà gangan ló bí àwọn ọmọ méjèèjì. Tó bá dọjọ́ mẹ́jọ, a ó mọ̀ gbọ́. Ìpàdé mi àti yín bí oyin bí adùn. Ẹ má gbàgbé o, orúkọ èmi ọmọ yín atọ́kùn yín náà ni Ìyánífá Ìfàfúnmiláyọ̀ aya Adébáyọ̀. Olódùmarè ó sọ èmi àti yín. Ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń bá wa wò, ẹ mọ̀ bá wa share rẹ̀. Ọ̀rọ̀ èmi àti yín yóò yọrí sáyọ̀ àti ìdùnnú. Ojú òní tì yín o, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń wò wá kò ní di. Olódùmarè ó sì máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìbùkún fún èmi àtẹ̀yin. Ire o.